gbọ́ pé ẹ̀ ń wá awakọ̀ ni torí ẹ̀ ni mo ṣe wá kíkẹ́ ẹ gbà mí gẹ́gẹ́ bí awakọ̀ ni. Okay, yes, yes, it's true, it's true. Okay, òótọ́ ni. Okay, ẹ̀yin náà kọ́ ẹ má bínú. Òun mo bá wá, mo sì fẹ́ kí ó jẹ́ kí ẹ̀mí lè máa fún ní iṣẹ́ ìṣe. Problem ẹ but kí wá ni àwọn èròǹgbà tí ẹni fún mi àti gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ bá mi ṣiṣẹ́ yìí kí ni àwọn nǹkan tí ẹni fún mi. Tẹ bá gbà mí gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn, mo ṣèlérí fún mi pé màá wà yìí dé èbúté tó yanjú. Èbúté tó yanjú bẹ́ẹ̀ ni. Ó dà ẹ má bínú kí lẹ́yìn náà ní fún mi gan. Ohun tí mo ní fún yín kì í ṣe ohun àfojúrí, kì í ṣe ti ṣeéṣe, ṣùgbọ́n ìlérí ìkẹyìn ni mo fẹ́ wa ọkọ̀ yín ni. Kí wá ni àwọn ohun àmúyẹ tí mo lè rí lọ́wọ́ yín tí màá fi mọ̀ pé ẹ ti jẹ́ awakọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí ẹ ti wakọ̀ ayé àwọn kan dáadáa ẹ ti wà dé èbúté tó dára. Ẹ bá wo ìwé ọwọ́ mi sà. Ké ẹ máa rí i pé gbogbo àwọn tí mo ti ń wa ọkọ̀ ayé wọn ló wà níbẹ̀. Kódà gómìnà ìpínlẹ̀ wa yìí mo ti fìgbà kó wọkọ̀ rẹ̀. Yes, yes. Àwọn èèyàn ńlá ńlá kan ló wà níbà yìí náà. Bẹ́ẹ̀ni. Ẹ̀sà. Tí mo bá ti ẹ má bínú ẹ̀jọ̀ ẹ má bínú ọ̀. Tí mo bá ti ẹ̀ wo concept. Ifá ó dà kí ni àwọn ohun àmúyẹ tèmi náà lè rí lọ́wọ́ ti. Àwọn wo ló ti bá ṣiṣẹ́? Ayọ̀ tèmi ò ṣe ìsìsiyìí o. Ìgbẹ̀yìn ní tèmi. Òun náà ni mo sì fẹ́ fi láyọ̀ kẹyìn. Tó bá àní ohun tí mo fẹ́ rí ohun àfojúrí ni. Kí ni qualification náà? Àwọn owó ló ti wà rí. Àwọn owó ló ti wà. Ohun àfojúrí ò ní nǹkan kan ṣe sá. Ohun àfojúrí ò ní nǹkan kan ṣe. Kí ni ká ronú nípa ohun tí ń bọ̀ tá ò tíì rí tá ò sì mọ ibi tó lè parí sí. Ní àwọn nǹkan tí mo rí. Definitely. Ẹgbẹ́ lè náà yẹ ẹ wù dáadáa sá. Ẹ wù dáadáa sá. Ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ ti sọ̀rọ̀ mo ti bèrè question ẹ rí nǹkan kan ẹ rí àpẹẹrẹ rí nǹkan kan ẹ má bínú. Àwọn tó fún mi jẹ́ ohun àmúyẹ kò tiẹ̀ mi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Jọ́kọ́ ok dàbí pọ̀ wàlẹ̀ ó ti yá ní ìsìnká wọn máa lọ ìwọ́nú ọkọ̀ láti gbìyànjú ẹ ṣe sà kò sí problem máa wa ọkọ̀ yín dáadáa ọkọ̀ ayé yín máa ṣe pàtàkì sá. Àní ń dààmú sí problem ẹ wọlé sí àìjẹ́ kí o gbé yín. Ọkọ̀ ayé yín máa ṣe pàtàkì sá. Ẹ sà àbí ẹ gbà yẹ wò sà. Mo ń wò pé bóyá kẹ́ ti ẹ̀ kẹ́ ìyẹ̀wò sà. Arákùnrin kí ni ìṣòro rẹ náà. Ìlérí ìkẹyìn ni. Move. Adé ẹ̀sà mo ní kẹ́ wo eléyìí náà wò sà. Ẹ̀sà adé kẹ́. Ìgbẹ̀yìn ló ń yé lóko àdá. O ṣe Jòhánù náà máa jọ pàdánù ní ìkẹyìn. Mo gbé ha. Ibi ayọ̀ ìbùkún àlàáfíà tí mo ṣe ìlérí pé wọ́n gbé ọdẹ ibẹ̀ lọ́wọ́ wa. Ọ̀rọ̀ náà o, ibi ò kìí ṣe bí ìbùkún kìí ṣe ìlérí ògùn lélẹ́yìn. Ọ̀rọ̀ náà àti pé gbọ́dọ̀ tani ìwọ. Ò tí ì mọ̀ mi ò mọ̀ ẹ. Ẹ̀mí lọ́wọ́ ọkọ̀ ayé rẹ̀. Ẹni tó ń jọ̀wọ́ ọkọ̀ ayé rẹ̀ fún láti wà ọ́ dé èbúté ògo àti èbúté yíyanjú. Ibẹ̀ ló wà yìí. Kí ló ń rọ́jẹ́? Wọ́n ló jẹ́. Ta ló mọ̀ ọ́ gbà mí gbà mí? Ta ló yọ̀ wá gbà mí gbà mí? Ó máa ṣe o. Nínú ìwé Jòhánù,
ori kewa ese kewa a ko wi pe o le kin wa bi ko se lati ji lati pa ati lati parun sori bi ti a wa ko aye re ibude to wa aye re de bayi baba joku e gba mi ku ni ni igboju ti mo wa yi baba baba jo mo je to lati gbe ogo aye mi fun yin bayi o ti wa peju fun o ah o ti peju fun mo e bu te banuja ai ku a ti o se re aye ibe ni mo fe gbe aye re lo eniyan ma ti tori ohun afojuri lasa a ti juwo oko aye re le awa oko buburu lowo a fi padanu ohun ti afojuri lasa aye eni to juwo oko aye re lowo wo bi to wa aye re de bayi Igba mi. Eda igba mi ko ni bi ti mo wa yi. Akoko igba ni ti koja. Akoko igba ni o ti ya. Ohun lo wa bayi ni ebute ti won wa ode. O ma se o. Wo. Ko si akoko rara. O ti ri nkan kan. Won gbe o. Lọ síbi tí ó ti lọ ayérayé rẹ níbi àdánù ayérayé bẹ́ẹ̀ ni torí wípé o ti jọ̀wọ́ ọkọ̀ ayé rẹ fún mi. Bàbá ẹ dákun bàbá mo jẹ tó láti gbé ọkọ̀ ayé mi léyìn lọ́wọ́ bàbá o ti gbàgbé wípé ẹni téèyàn bá jùwọ́ ọkọ̀ ayé rẹ lọ́wọ́ òun ni yóò máa wọ ọkọ̀ ayé rẹ sí èbúté yóò ń kó. Alùpàjù kí ló ń dúró jẹ gbọ ayé rẹ lójú. Jesus Jesus Oh John ẹwọ ẹkú àtàárọ wọn ní ẹmọ ní ìtura báyìí ni ká má gbàdùn kan tí pásọba yìí sọ ẹjọ ń ṣẹlẹ lórí kẹdẹ dín ọlọ́àwọn yìí lọ́wọ́ ẹ ṣe gan adé tún máa ríra fàyè pàdé. Olúwa ṣàánú fún mi Olúwa mo ṣe tán láti gbé ọkọ̀ ayé mi lé ọ lọ́wọ́ Olúwa fi àánú gba ayé mi Olúwa mo dúró dé.